tó ẹ̀yin èèyàn wa gbẹgẹdẹ ti gbiná àwọn ọmọ onílẹ̀ ti gbalẹ̀ wọ́n ti gbalé wọ́n ti gbọ̀nà wọ́n ti gba oko wọn pátápátá báyìí bá a ṣe ń sọ̀rọ̀ ńbo ni wọ́n gbà wọ́n ti gbalé ìgbìmọ̀ asòfin àgbà kò yé yín ìyẹn ni ó ti yé yín náà lórí ìkíni lórí ọ̀rọ̀ ààrẹ ilé ìgbìmọ̀ asòfin tó di gbàgbós wípé tó báyìí ló ṣe o àfikíní lọ pọ́nrán lọ ni àfipọ́nrán lọ ni tó di wàhálà gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ yí pé kò sí ohun tí ń jẹ́wọ́ Nàìjíríà àwọn kan ló ní orílẹ̀-èdè Nàìjíríà àwọn aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí léyìí tẹ̀ ní pẹ́ bá wọn pàdé lórí ètò báyìí ẹ gbọ́ mo ní tá a sọ wípé ọmọ onílẹ̀ kan wà níbì kan àwọn ọmọ onílẹ̀ tó nílẹ̀ Nàìjíríà rèé wọ́n ti jáde tán pátápátá tí wọ́n sì ń sọ pẹ̀lú àsọ̀rọ̀fọwọ́lùyà pé ẹ mọ̀ wá lánàá kó tó dòní bá a bá jáde tán ipá yín ò lè ká wa wọ́n sì ṣe bẹ́ẹ̀ wọ́n mú un ṣẹ. ẹ mọ̀ yìí pé àwọn aráabí yìí tó bá sọ pé eṣin ọ̀kọ́ kú àwọn ní ń jẹ́ bẹ́ẹ̀ àwọn gangan ló ní orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bá a ṣe ń pariwo ojú everybody ti ń kílẹ̀ àbáyé ó ti ń yí àbáyé ti ń yé gbogbo wa. kí ni ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ nínú fídíò yìí lẹ́mọ̀ torí kéèyàn kan tó fọwọ́ gbáyà wípé ẹ sì mọ̀ wá o ṣé ẹ rántí ìgbà báyìí tí wọ́n sì ń ka bí méjì mẹ́ta mẹ́rin tí wọ́n ti ṣe tí ò sì sí ẹni tó yẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ wò tírú wọn bá ń sọ̀rọ̀ Yorùbá ní adájọ́ máyẹ̀ asọ̀rọ̀ má tàsé bírú wọn bá sọnù ó ní ká wá wọn ẹ gbọ́ wọ́n ní ká wá wọn bírú àwọn èèyàn yìí bá sọ̀rọ̀ tán bá láwọn ó ṣe wọn ó ṣe wọn ò dàbí ìran kan pé tán bá wó kùtùkùtù láàárọ̀ bó bá fi máa dalẹ̀ àwọn agbẹ̀yìnbẹ́bọjẹ́ wọn á ti máa sásábẹ́ tí ó bá rí bẹ́ẹ̀ a lè fi Ifá lè mú ọba fún wa nílùú Ọ̀yọ́ káwọn kan tún máa dìtẹ̀ Ifá lè mú ọba fún wa nílùú Ọ̀yọ́ kí wọ́n sì sọ pé tó kí gómìnà nítò bí wọ́n ṣe ṣe é nígbàanì tó fi tùbà tí tùṣẹ bẹ́ẹ̀ là á ṣe rìn káwọn kan máa sọ pé àwọn ẹlẹ́sìn kan báyìí àwọn ọgbà àwọn ò ṣe tí ò ń ṣẹlẹ̀ níbi tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi o. èèyàn ilé ìgbìmọ̀ asòfin mélòó láàárẹ̀ lọ ẹ̀kọ́ sí comment section láti ilẹ̀ Yorùbá tó lọ sí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin tàbí ilé ìgbìmọ̀ asòfin àgbà nílẹ̀ Yorùbá tó sọ̀rọ̀ lọ́hùn-ún tó ní pọ́blẹ́mù tí àwa ọmọ Yorùbá tá a jáde tì í wọn ò tiẹ̀ ní sọ̀rọ̀ ẹ padà ń di irun tí ò sí àwọn ò tiẹ̀ ní sọ̀rọ̀ tí wọ́n support motion lọ́hùn ni àwọn lè support motion bẹ́ẹ̀ ni yàtọ̀ sí àwọn kọ̀ọ̀kan tí wọ́n wà ń bẹ̀ tó já kíkanjú àwọn kan ń bẹ láàrin wọn tí wọ́n já kíkanjú ọmọ Yorùbá tí wọ́n á sọ̀rọ̀ tílẹ̀ ń mìtìtì àmọ́ bẹ́ẹ̀ kọ́ là ń lọ wọ́n sọ̀rọ̀ wọn sọ̀rọ̀ àwa náà ti ń jìjà ara wa ẹ wá gbọ́ nǹkan tí àwọn ará abíyí sọ àwọn ìgbìmọ̀ àwọn Fúlàní yìí wọ́n fún odidi president House of Assembly Senate wa 48 hours lẹ́yìn 48 hours kí ni wọ́n ní yóò ṣẹlẹ̀ ta ni yóò sì mú wọn lọ́wọ́ ẹ̀ eléyìí ló fa dààmúdààbò tó gba wàhálà bá ààrẹ ilé ìgbìmọ̀ asòfin tí ò lè sùn tí ò lè wo báyìí ibi tí ó sùn lálẹ́ yìí èmi ò lè sọ torí ó ti mọ̀ yìí pé àwọn tó sọ̀rọ̀ yìí wọ́n yàtọ̀ sí àwọn ẹ̀yà kan táwọn eléyìí bá sọ̀rọ̀
àwọn ló ní orílẹ̀-èdè Nàìjíríà la ṣe ń pa á láriwo pé tó ọ̀rọ̀ yìí ọ̀bá wọ̀ mọ́ ẹjẹ́ á máa lọ ọ̀rọ̀ ọ̀wọ̀ mọ́ ìgbéyàwó lọ́kọláya ó ti laná ọjọ́ pẹ́ ẹjẹ́ á tètè máa lọ ní pápápá kọjọ́ tó pẹ́. Ẹ dákun ẹ bá mi wo fídíò yìí ẹ gbọ́ nǹkan táwọn èèyàn yìí sọ bẹ́ẹ̀ bá ti wá gbọ́ tán mò ń padà bọ̀ òun rèé. We are giving him ultimatum of 2 days, that is 48 hours, to reverse the suspension of Senator Natasha and stop the harassment from northern senators. Or else, we'll occupy the street. It's our duty. The last protest, you will see what we did. It's in our vein for us to occupy the street. We'll occupy the whole street of northern Nigeria. We'll also occupy the National Assembly. We'll occupy the Senate. And demand for the resignation of Senator Akpabio. Furthermore, we will block Lokoja Lagos roads in a way that there will be no supply of food from the north to the south. And there will be no supply of other goods from south to the north. Please, our great president, President Bola Ahmed Tinubu, we are calling his attention for him to interfere and for him to stop people like Akpabio from all this busybody by spoiling his administration. And said enough is enough. If you could remember, I think before the Senator Natasha and Akpabio Sega, it was Abdul Ningi versus Akpabio. Then later on, Senator Ali Ndumi versus Akpabio. Now it is Senator Natasha versus Akpabio. The question I want to ask here, why is it that it's always a northern senators? People who has voted in that position. Then in addition to what my friend said here, that why is it that we, the northern youth, said Akpabio is anti-north? My friend, please, you should make your research and give us a single development from the northern Nigerian ever since Akpabio resumed as Senate President. The northern Nigerian has no single support from Akpabio. And we are calling for Mr. President, His Excellency President Bola Ahmed Tinubu, as a father from the north, because he's our father from the north. We, the northern Nigerian, voted him. And we support him, and we will keep on supporting him as our president. It's our constitutional right to defend our president. So we are calling the attention of Mr. President for him to please call the attention of Senator Akpabio, the Senate President. Let me tell you what you don't know. Akpabio stopped the project of NLNG gas pipeline project that will link from Kogi State to Kaduna to Kanu, in fact, to other African countries, Morocco. That ordinarily she needs to be informed if a seat is changed, not at the floor where she's making her positions. It is from that incident that led to the case of suspension today. But before then, this honorable senator has said, distinguished colleagues, she has a petition. If there was a case of suspension that has to do with misconduct, that ordinarily has to be treated before even submitting a petition. She submitted a petition, and there was a case of she cannot sign the petition. It is in the case of this front and back that a staggering kind of suspension came. And we are all aware in this country that this is not the first case of sexual harassment made by the Senate President. The Senate President ordinarily should not be in the seat of Senate President. Why?
We are all aware that this Senate president has questionable character before even the AFCC. We are all surprised to see him as Senate president. And this is not the first time we are having a case of sexual harassment. So if we are peddling the case of sexual harassment with gross misconduct of Senator Natasha, I think we also need to understand that something led to something before the case of suspension. ọmọ Yorùbá ṣé ẹ ti gbọ́ àwọn tá a mọ̀ lákíkanjú nìyẹn ẹ gbọ́ aláwọn rèé ẹ gbọ́ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ tí wọ́n ń yọkùn mú òkun ẹ̀ tí wọ́n pàṣẹ tí wọ́n sì ń fi dà lálẹ́ gàràgà. mélòó lọmọ iléègbìmọ̀ aṣòfin tá a ti rán lọ tí wọ́n ti fa àbùkù kàn nígbà Bùkọ́lá Sàràkí wà ń bẹ̀ àwọn kan ní odidi senate speaker wọ́n ní sí amúrọ̀bà ni àwọn ọmọ Yorùbá ló ṣe o ló ń fẹ̀sùn rú ẹ̀ kàn o ta ló sọ̀rọ̀ nígbà tá àìmọye bẹ́ẹ̀ tẹ́ fi mọ̀ pé àwọn ará bí yìí ló ní ilẹ̀ àwọn ọmọ onílẹ̀ tá à ń sọ̀rọ̀ ẹ̀ rèé wọ́n ń pa wọ́n lóńdó pa wọ́n káàkiri bí wọ́n gbé lọ́yọ̀ọ́ kò sí ìjọba tó sọ̀rọ̀ tá à ń fẹ́ sọ̀rọ̀ lóńdó ní bí ọdún méjì sẹ́yìn àbí mẹ́ta ni wọ́n lọ pa wọ́n ṣọ́ọ̀ṣì wọn ò tiẹ̀ wá lọ ṣọ́ọ̀ṣì léléyìí inú abúlé ni wọ́n bọ́ sí. ọmọ Yorùbá ẹ má jà sún àsùnpìyè ẹ dákun gbogbo ẹni bá mojú bàbá Bọ́lá Tinubu Aṣíwájú Ahmed ẹ bá wa lọ bẹ̀ ó tó gẹ́ báyìí eléyìí ó jẹ́ kó yí àwọn ọmọ Yorùbá pé a gbọ́dọ̀ dúró mọ́ a gbọ́dọ̀ dúró pẹ́ mọ́ torí bí wọ́n ṣe lóńdó ó dá mi lójú kò dìgbà tí wòlíì bá tó sọ fún wa wípé láìpẹ́ wọ́n wọlé sí Èkìtì wọ́n bọ̀ sọ́ṣun wọ́n á sì bọ́ sí Ọ̀yọ́ Ògùn Èkó gbàbà easy ni tó bá ń gbọ́ easy way yóò rọrùn jù torí irúwá ìgbèrè wá kẹ̀tíkẹ̀tí làwọn yẹn máa rìn tí wọn àwọn tó sì wà lẹ́kọ̀ọ́ tó ń gbẹ́kọ̀ọ́ gbogbo street wọn ilé tó bá ilẹ̀ tó bá ti wà ń bẹ̀ àwọn málà bá ti kóra wọn jọ wọn á wá rẹ́ǹtì ẹ̀ lọ́wọ́ àwọn association àbẹ́ni tó nílẹ̀ náà pé ilé tó wọn tẹ̀ kó fífi kọ́ ẹ máa fi ṣe bólà nínú street wọ́n fi ń ṣe bólà tí wọ́n kókó kíní bottle water ike tó àjágbàǹdo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ káàkiri nílẹ̀ Yorùbá báwo lẹ ṣe ní yóò ṣe wá rọrùn fún wọn láti ọpúrẹ́tì àbí ọlọ́dẹ ẹyọ kan tẹ nínú síríìtì dey play ọmọ Yorùbá ẹ ti gbọ́ báyìí wàhálà àti ìdààmú tí wọ́n kóra wọn síre o wọ́n ti fún Àpábíò ní táìmù pé bí bẹ́ẹ̀ kọ́ mo sì mọ̀ pé àwọn ará bí yìí ó ṣe wọ́n lẹ́yìn tẹ́ ń lọ Mínà tẹ́ ń lọ gbá tẹ́ ń lọ ilẹ̀ Ìgbò tẹ́ ẹ fẹ́ gba ọ̀dọ̀ àpògbó ẹ̀ náà bẹ́ẹ̀ ni wọ́n ó ti ṣe ìyẹn á sì tiẹ̀ mú kọ́ rọrùn fún àwọn tí ajínigbé chìkún ni wọ́n máa máwọn èèyàn wọgbó ṣebí sójà wà ń bẹ̀ ọlọ́pàá wà mọ́pó wà gbogbo ẹ̀ wà tẹ́lẹ̀ wọ́n ń jí wọn gbé nígbà tí wọ́n bá wá mọ̀ọ́mọ̀ dá ọ̀nà dúró ibi tá a bá fẹ́ gbà sí ìjọba Nàìjíríà ẹ̀dẹ̀ dákun ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá ẹ̀dẹ̀ dákun ẹ̀já bọ́ lóko ẹrú yìí ẹ̀yin lọ́balọ́ba ẹ̀dẹ̀ dákun ẹ̀dẹ̀ fọwọ́ wọ́nú kò sí ohun tó ń pè wọ́n Nàìjíríà mọ́ ìzẹ́rò Nàìjíríà ló kùn báyìí ẹ bá mi share program yìí ẹ like ẹ subscribe mi ò fẹ́ mo fẹ́ dúró báyìí lórí eléyìí fún wákàtí yìí náà á tún pàdé ẹ ṣé ó dàbọ̀.